Kílẹ̀ papọ̀. Màámi, ó kọjá jẹ́ ni mo dẹ̀ bá wí tí mo balance pẹ̀lú ẹ̀ báyìí. Mo rò bí àwọn máa. Màámi! Màámi! Jọ̀wọ́jọ̀wọ́ tí mo wá dùn rẹ̀, ó funfun ni. Jọ̀wọ́jọ̀wọ́ bí wọ́n pè flap. Flaps. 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 Èmi mọ̀ dí o, ọ̀rẹ́ Monso àdájọ mọ́. Ẹ ṣe kí ni mọ́? Mo di ṣé ìwọ mọ̀ pé àjọ tá a ṣe èyí tó lọ náà ò sanwó. Mi bẹ́ẹ̀ kan. Owó lè kúrú ọ̀fẹ́ lẹ́ẹ̀kan. Gbogbo ẹ̀ pátápátá ni wọ́n rà lẹ́ẹ̀kan náà. Bẹ́ẹ̀ ni wọ́n bá ní pa láti ṣèrànlọ́wọ́ fún òun náà lẹ́nu kejì. Àmọ́ gẹ́gẹ́ bíi tèmi èmi ò mọ̀ tiẹ̀ o. Gbà. Èmi àti Mọ̀dí, a fẹ́ stroll. This is true. Stroke. Monso rẹ̀ Mọ̀dí. Monso rẹ̀ Mọ̀dí. Pàtí Màdí stroke. Ok, níbo lẹ ń lọ? Ṣé kò sí tẹ̀ ń bí wa? Mo kàn béèrè bí a mo lè gbé yín débẹ̀. Wèrè bẹ lórí rẹ̀ ni wèrè nìkan. Ó sì wèrè ni. Bàbá ẹ̀gàn ò jẹ́ dúró kan sọ pé sára. Bẹ́ẹ̀ni. Níwọ̀ tó sọ̀rùn bí ìgò tàdá yìí èyí èmi náà. Máa wo olùsí, ó dàbí fíríjì tó ti bàjẹ́. Ọ̀dọ́ ọ̀rẹ́ Monso já fún wa. Mọ̀dí náà ni o, wọ́n tún máa pariwo Mọ̀nsúrà ni o, Mọ̀nsúrà ni o. Ikọ̀ ọ̀gbẹ́ kan bí òun jàǹgó. Bọ́lẹ̀ ń bẹ náà. Kí bọ́lẹ̀ ń bẹ̀. Wọ́n do ẹni tí ó wà lára pósítà olóṣèlú kan tí ò wọlé. Bàbá ńlá pẹ̀lú ní wọlé síbi ọ̀dà. Àti pámárì náà lẹ ti lù sí. Bàbá rẹ̀ yóò lù sí láti náà sùn. Àbí màmá wò ọmọ àfojú ẹ̀ láre o. Ẹ̀sùn kankan Kí lẹ fẹ́ sọ tẹ́ lórí bí wọ́támẹ́lọ̀? Monso ti ń ságùn. Ó ti lo káyá. Ìdí náà bó ṣe sọ nìyẹn. Mọ̀dí. Nítorí ọba jẹ́ handicap ni omi ìpè kọ́ mọ́ màá tún ti dáadáa. Ọkọ mi fáwọn jù yín lọ kókó rà bíi ti yín báyìí. Monso rẹ̀ Mọ̀dí. Monso rẹ̀ Mọ̀dí.